ke kabisi mo ki o kaabo sori ape baba re itaku to ba ni kerin ma gboke aro ato wa tirin lojo nlo bi baba dojude a o si bi o ba si se si a o fo ni e ti o yo po omo abale mi je ewo ko se nton pa kombo lowo mu ta ni o gborun lowo kamuju e si dakun e dapo e jebure tanu mo iran baba mi e jebure e bekebe se won fesin sipu won fi fowo re mu ni ayo ka ti won wo o ni jo ka ba ku koro re o to ku o ni jo akefi o ba si ma turu ju to le wale Adedigba kilo de beni agbada ori ara igboran bayi la fi mu mi ki wa ni wa latari kan bi wa n pora re se n to wa binu sire to fi pomo kan so ti mo bi o lo ma di ye re o ma wodi iya re lo ma sa won fa mi on si gba kede re igba ta duro ba ga o o kokoro pe ori mi to bole ase filani